I will. Emiliano. In fact, Don't leave. Don't leave. eh? Látijọ́, mélòó ló tún ẹ̀ jẹun ní London? Ẹ̀sùn jíjẹ lébi. Látijọ́ ta ti líle níbo poroporo dó. Ebi ní fẹ́ lé mi alébẹ̀. Honestly. Ọmọ Nàìjíríà mo ti dúró pé. Ìwà Nàìjíríà bẹ́ẹ̀ láwọn kọ́ ìgbó. Kò tẹ́ ẹ́ fẹ́ kí ni aláṣẹ kí n bọ́ gbó. Ṣé wàá jókòó? Àìgbọ́n ẹ̀jẹ̀ lẹ́kìtì. Gẹ́gẹ́ bí ká ti jẹ́. Ìbéèrè ni ẹ̀ka ti sẹ́. Bébí, àjẹ́ sàlúta. Tu continues? Oṣù dá o. Iṣu ayé mi. Ọ̀rọ̀. Iṣu ayé mi. Ọkàn lọ́rọ́ sẹ́. Kòrí. Ọkàn lọ́rọ́. Bẹ́ẹ̀ ni. Iṣu ayé ló ṣe ọkọ. Ẹgbẹ́ pé kí ní ìgúnṣẹ́ Ìbàdàn? Kí kí lè kéègùn? Àìmọ́ ní ìyẹn rẹ̀. Okay, stop it now.